Àkànmú kábíyèsí orí adé ní ń pè òun ẹ̀bùrú tílẹ̀ bá nípínlẹ̀ Ọ̀ṣun tiwa. Ọkọ lórí Abídèmí òní ń ké sí Àkànmú ọmọ Àníkẹ́ tó dolóògbé ń jọ sí k'Ẹlẹ́dùmarè ó dẹ̀lẹ̀ fẹ́yàn rẹ̀ Adógún Àkànmú gbéra nílẹ̀ ọdìdé àrọ̀ láwùwò tàti wèrèwé ní tẹ̀kútẹ̀lẹ̀ ọdún ẹ̀ lóde. Mo fẹ́ bá ọ délé o, mo fẹ́ bá ọ délé, mo fẹ́ bá ọ délé o, mo fẹ́ bá ọ délé, n ó bá ọ yà ní Mògùn, mo fẹ́ bá ọ délé, mo fẹ́ bá ọ délé o, mo fẹ́ bá ọ délé, mo fẹ́ bá ọ délé o, mo fẹ́ bá ọ délé, n ó bá ọ yà ní Mògùn, mo fẹ́ bá ọ délé. Orí adé o, Adekunle Àkànmú ọba tó bá lórí ohun gbogbo. Ìwọ ìṣọba wo mi kábíyèsí ni bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Adógún ọba, ọmọ rẹ̀ gan ọba, bàbá tó bí ọlọ́mọ ọba níṣe. Bàbá ẹ̀kọ́ àfìdíbalẹ̀ níbẹ̀ ń bàbá wà adé oyè arẹ́dọ̀. Àkànmú orí adé o, ìwọ yàtọ̀ ní tìrẹ adé orí ọ̀kín òjò tẹyẹkẹyẹ. Ọba kan ṣoṣo tí mo mọ̀ nílẹ̀ Kóòtù Òjíire tí gbàsà Yorùbá lárugẹ. Akàwé gboyè, Àkànmú onímọ̀ kúkú tó yanrantí, onímọ̀ tán fi mara yòókù. Ọ lè mọ̀ ṣe ìparí òsì ìmọ̀ká lágbára Ọlọ́run ọba. Orí adé Àkànmú gbogbo omi ọdìdé tàti wèrèwé ní tẹ̀kútẹ̀lẹ̀. Àsùnparadà ní tígé àjà, wọn ò pè ọ́ síkú lónìí, wọn ò pè ọ́ sàrùn, mo pè ọ́ sówó. Adúmáradán o, èyí fújò owó èyí ṣe dédé ẹnu. Bí ó bá sì tọ́mú tí ń bẹ láyà obìnrin ni àtìlẹ́kẹ̀ tí ń bẹ nídìí ìyàwó. Ọba Adékúnlé balẹ̀wà ìjòbìnrin lọ ọ̀pọ̀ ọdún lónìí ọkùyèdún. Ọdún rẹ̀ lọ sí mọ̀ṣe. Ọmọ Àníkẹ́ gbéra nílẹ̀ ọdìdé, mọ́ dábí ẹ̀dùn mọ́ ọ̀rọ̀ bí òwe. Ọdún ẹ̀ ló wọlé dé, mọ́ ń ṣe fárí àtàyẹ̀kẹ́ rẹ̀ lọ. Ilé ọmọ alápá níràwé, ọmọ akéré wọ́n gbóhùn lọ. Ènìyàn ọmọ gúngùn ejò. Onírúurú rọ ọba tí róbìnrin rẹ̀ lásọ. Ọ̀wọ̀wọ̀ tí wà kéwì léwu. Ǹlẹ́ lásìkò ọba Adékúnlé gbogbo akéwì ló rárá dá gbogbo wa lára kọ́sẹ̀. Àkànmú dákun mọ̀ dá gọ̀jọ̀gọ̀jọ̀ ní ṣubú ara ní ṣubú ẹ̀mí láéláé. Mẹ̀sùn àgbò náà pòkì bàbá tó bí ọlọ́mọ. Sàrò àgbàgbà níyàwó ọmọ atárúgbó ṣe lóge. Sàrò olóhùn mẹ́rìndínlógún níbi ojú tí ibùní tó jẹnu lọ. Òkè sàrò lọ́lọ́fà mẹ́fà. Ọmọ láìgbàdé oníbúdébú ọmọ làwọn táwọn ṣe. Bàbá rẹ̀ ò ṣe gẹ̀rẹ́gẹ̀ wọ́dọ̀. Ọmọ alágbò lẹ́kùnlé ọmọ lómi lára bí ẹja náà pòkì bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀kìlá ìgbàdé, ẹ̀kí máa la ọ̀kẹ́ o. Mẹ̀sùn àgbò, ajílàlà ọ̀ṣọ́ òun níyà ọba. Ọba Adógún ìwọ tún wá níre ní Mògùn ṣe bọ́ rí pé mo wà lọ́dọ̀ rẹ. Ọmọ àyóyọ̀, ọmọ bá yọ́là ayọ̀ níre ebi nìkan lá. Ejígbọ́jọ́ ara Ògún lágbẹ̀dẹ ọmọ nínà ẹ̀sán. Gbogbo òkè àbáwòrò níre, òkè jẹ́rẹ̀ mọ́jèrè ó máa pásán. Bí wọn ó tiẹ̀ wí wọn lápá yín ló ṣe kàkà. Àkànmú o, ọmọ adọ́kọ lórí ìràwé pépè ó má bá ọ̀tàn sí. Ọmọ Àníkẹ́ ọmọ adọ́kọ níbi owó gbé so. Ọmọ àgbẹ̀dẹ méjì sàlẹ̀ ọ̀yán tán pè lẹ́nì kan ṣoṣo. Ọmọ ojúmọ́ kan oògùn kan. Oògùn tí ó jẹ́ nílé yín ewé rẹ̀ lókùn pẹ̀rẹ̀ ní Mògùn ọmọ àyóyọ̀. Bámi Àkànmú ẹlẹ́wù wọ̀yí
bó bá wọ dúdú tán àwọ̀ funfun àwọ̀ yìí wìnìwìnì tí fítọ̀ ọlọ́jà lẹ́yìn ọmọ onírè ló lògùn igi lásán lára òkú ń bọ̀ àkànmú dúdú máradán mórí bá bàbá mi dákun mọ́ gbọ́dọ̀ dùn ẹnu mi bàbá Oyíndàmọ́lá bàbá ọmọládé ìwọ ni pé ń fa kàwọ́ ọmọlọ́lá o ìwọ̀n adé òun ẹwà adé ń kọ́ èjì rẹ̀ ń kọ́ ṣọ́ǹbẹ̀ lálàáfíà rárá lórí ire ni gbogbo ọmọ tó bí wọn ní àbíkú àgbà lọ́lá Elédùmarè ọba ẹ̀kọ́ ọdún ẹ̀kú àmórí pé ọdún bàbá mi Àkànmú olówó tí fowó ṣàánú onímọ̀ tán tí fi mara ìyókù ọkọ̀ Abídèmí sọ̀n gbọ́dọ̀ dùn ẹnu mi ọdún ayọ̀ ńlẹ̀ mọ̀ ṣe orí oníjọ́ bọ́ sọnù láàrin wa ìgbà rẹ̀ àtàsìkò rẹ̀ tí ń dùn yí Elédùmarè oníjó tán bá mi o ojú onítìyín ẹ̀ wá ní ṣèṣe Àkànmú ọba tíá ní kó owó pọ̀ àtijọ́ pírílẹ̀ yológójì ibi barapa ńlá abẹ́tún nínú oko ibi gìjàgìjà ńlá abẹ́kùn onírẹ̀yìn ara yín ò mọ̀lẹ́ ní òjòjò níṣòwò kó má lè nàjà kókókó lárọ̀ kálẹ̀ orí àǹdé o kábíyèsí ẹ̀ ní dèrò ẹ̀yìn láíláí torí wájú lọ lè rìn lọ iwájú ń lọ pẹ́bì tí ń ré sí bó bá tún di lámọ̀ ọdún kájọ fà ikú dẹ́gbẹ̀ẹ́ra ní ẹ̀kú ọdún o Àṣàkẹ́ ọlá ló kọ tèmi abílọ̀yàn ará ròdò abirùn ọmọ mi tẹ́rẹ́ Abẹ́òkúta olówó ń joyin ló kọ bàbá mi Gàníyù Àkànjí ọlọ́rọ̀ ti